Bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ nípa fíìmù àti eré àgbéléwò lónìí ní Rare Edge Film and Art Academy lọ́dọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́. Wá kọ́ ẹ̀kọ́ nípa bí a ṣe ń lo ìmọ̀ ìgbàlódé tòde òní nípa bí a ṣe ń gbé sinimá jáde lóríṣiríṣi lọ́nà ìgbàlódé tòde òní. Ọ̀nà tí a lè gbà sọdúngbó àti bí a ṣe lè sọ ọ́ di ọrọ̀ ajé pẹ̀lú ẹ̀kọ́ nípa eré orí ìtàgé. Àdánilẹ́kọ̀ọ́ fún oṣù 3, oṣù 6 àti ọdún kan fún diplomat. Lo àǹfààní yìí lónìí láti pàdé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí a ní ní ilé-iṣẹ́ wa àti àyíká tó kójú òṣùwọ̀n. Ẹ kàn sí www.refacademy.org. Láti mọ̀ nípa wa síwájú sí i, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08106685100. Rare Edge Film and Art Academy. Fi ẹ̀bùn rẹ hàn lónìí kí o sì mú àlá rẹ ṣẹ. Ẹni Ọlọ́run lè mú kò tí ì dá ọ. Ẹni Ọlọ́run lè mú kò tí ì dá ọ. Alágbára tẹ̀lẹ̀ jẹ́jẹ́, ènìyàn ṣọ́ra ilẹ̀ ń yọ̀. Ẹni Ọlọ́run lè mú kò tí ì dá ọ. Alágbára tó nítàn ló ń bá wò, olórí òun kò kó láwò. Olóhùn aṣọ òkè dilẹ̀, onítàn ló ń bá wò. Alágbára tó nítàn ló ń bá wò, pé lálá òun tó lọ sókè, pé lálá òun tó lọ sókè, bàbá ta ló lè mú? Bí bàtà bá rọ́kọ̀ lákọ̀ọ́lá, ó ṣetán tí ó yà ni ó. Lálá tó lọ sókè, ilẹ̀ ló ń bọ̀. Bí bàtà bá rọ́kọ̀ lákọ̀ọ́lá, ó ṣetán tí ó yà ni ó. Lálá tó lọ sókè ó, ilẹ̀ ló ń bọ̀. Ẹni Ọlọ́run lè mú kò tí ì dá ọ. Ẹni Ọlọ́run lè mú kò tí ì dá ọ. Alágbára tẹ̀lẹ̀ jẹ́jẹ́, ènìyàn ṣọ́ra ilẹ̀ ń yọ̀. Ẹni Ọlọ́run lè mú kò tí ì dá ọ. Ọlọ́gbọ́n ayé kan kò mọye ẹ̀pẹ̀ létí òkun. Ọmọ aráyé kan kò mọye ìràwọ̀ tó wà lójú ọ̀run. Alágbára ayé kan kò mọ bí òru ti ń wá. Kò sẹ́ni tó mọ̀ pa ọ̀nà afẹ́fẹ́. Bí bàtà bá rọ́kọ̀ lọ́kọ̀ọ́lá, ó ṣetán tí ó yà ni ó. Lálá tó lọ sókè, ilẹ̀ ló ń bọ̀. Bí bàtà bá rọ́kọ̀ lọ́kọ̀ọ́lá, ó ṣetán tí ó yà ni ó. Lálá tó lọ sókè, ilẹ̀ ló ń bọ̀. Ẹni Ọlọ́run lè mú kò tí ì dá ọ. Ẹni Ọlọ́run lè mú kò tí ì dá ọ. Alágbára tẹ̀lẹ̀ jẹ́jẹ́, ènìyàn ṣọ́ra ilẹ̀ ń yọ̀. Ẹni Ọlọ́run lè mú kò tí ì dá ọ. Ọ̀nà lójú ẹrú ní bàbá. Ẹni Ọlọ́run lè mú kò tí ì dá ọ. Kò sẹ́ni tó lágbára jẹ lójú. Ẹni Ọlọ́run lè mú. Agbára ń pani, agbára ń pani. Ẹni Ọlọ́run lè mú. Kò sẹ́dá tó lọ láyé tó lọ ní kọ́ ló bá lọ láwọ̀. Ẹni Ọlọ́run bímọ ṣùgbọ́n ọbẹ̀ ẹ̀sán. Alágbára yẹn ṣe Ọlọ́run lè mú. Ẹsẹ̀ mẹ́fà nílé ayé, kò sẹ́ni tí Ọlọ́run lè mú. Káàbọ̀. Bóòlù, báwo ni? Èmi ti ṣètò bẹ́ẹ̀ ṣe wọlé. Wọ́n ti yó kẹ́rì. Wèrè wọn ti yó. Wọ́n sì ti sùn bí ẹni tó kú. Káàsà. Bí wọ́n bá kọlù ìlọ, wọn lè mọ̀. Mo ti wá sílẹ̀kùn ẹ̀kúlé sílẹ̀. Ibẹ̀ ni kí wọ́n bá wọlé. Ṣé ilẹ̀kùn ti wà ń ṣíṣí báyìí? Ó ti wà ṣíṣí lẹ̀ báyìí. Àwọn tó kù dà. Ìwọ fi àwọn tó kù lẹ̀. Mo mọ̀ má jẹ́ kí wọ́n tẹ̀lé mi débi. A ti kórajọ síbì kan. Gbogbo wa wọ́n ti fi wọ́n sọ̀kò. Má jẹ́ tán ẹ o. Wọ́n ti wà ní gbogbo àyíká bí tẹ́ wà yìí. Ẹ wà káàárọ̀ bí ìṣèkíà omi gbóná ò gbọdọ̀ pẹ́ lẹ́nu. Bẹ́ẹ̀ ni o, ọwọ́ ò gbọdọ̀ pẹ́ sákèké. ẹ wò ó, ẹ jẹ́ ká ṣe sùúrù o. Níwọ̀n bá ìgbà tó jẹ́ pé kó lè bá dáa náà ni wọ́n bá lọ. Sùúrù láṣẹ o. Ẹ wo ẹ̀yin ọ̀dọ́ sùúrù bò ó. Tọ́lọ́mọ kan ló ṣòro o. Kókó làwọn aṣojú. Tọ́lọ́mọ kan ló ṣòro. Kókó làwọn aṣojú. Tọ́lọ́mọ kan ló ṣòro. Kókó làwọn aṣojú. Tọ́lọ́mọ kan ló ṣòro. Kókó làwọn.
ti ṣe tán. mi ò fẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n ní alamẹ́ tí mò ń sọ kò jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá ti ṣe tán kí mi mọ̀ tẹ̀lé ẹ lọ. kò sí wàhálà gbogbo yín láàtúlẹ̀ kì í ṣe wọ́n nìkan àmọ́ wọ́n máa kọ́kọ́ gbámú òun ti yá kò jù báwọn lọ ń ṣó. mọ̀ lọ tiẹ̀ mọ̀ lọ. Èdùmàrè ti ṣe Èdùmàrè ti ṣe. ó dàbí ó wàá gba bíi ilẹ̀kùn àbáwọlé kan wà níbẹ̀ tó jẹ́ ilẹ̀kùn tó wá látẹ̀yìnkùlé gbogbo àwọn èèyàn wa tó wà níbẹ̀ ni kí wọ́n lọ sílẹ̀kùn yẹn fún wọn kí wọ́n bá bẹ̀ wọlé ṣùgbọ́n àwọn tó kù kó wá sọ fún wọn pé mo ní kí wọ́n yí gba ẹ̀yìn ilé yìí kí wọ́n bá bá ìwọlé kí wọ́n bá ti gbọ́ ariwo ìgbọ̀n kan rọ wọlé gírígì èmi á dúró bí tí wọ́n ó yá má jà fara. ẹ kú àṣedànù afajásọdẹjà. àwòdì ọjà lulẹ̀ lásán bí kò ṣe òkò tí a máa ráyé ránṣẹ́ sí. Akekaka. ìwọ ni ọ̀dàlẹ̀ náà ìwọ dalẹ̀ mi kíní káàsà wàá lò ṣerú ẹ̀ ó dalẹ̀ mi. Báwo ni mi ò ṣe ní dalẹ̀ rẹ̀? Ta ni wọ́? Tọ́ ní dalẹ̀. Mo ní ta ni ẹ́? Kí ló jẹ́? Níbi tí mo wà yìí, wọ́n náà máa fún mi nílẹ̀. Wọ́n máa fún mi nílé. Wọ́n máa fún mi lówó. Kódà gan wọ́n tún náà máa fi mí ṣe olórí ẹ̀ṣọ́. Ta ni wọ́? lóòótọ́ ni mo sọ bẹ́ẹ̀ kan gbà náà àmọ́ mo parọ́ fún ọ ni. bẹ́ẹ̀ ni Mo gbé. torí pé ìwọ tí mò ń wo tó bá di ọjọ́ kan ó dalẹ̀ mi bó ṣe dalẹ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀. Kò rí bẹ́ẹ̀. ẹ wo mi ibikíbi tí ẹ kò bá pàjàǹjà sí ẹranko kẹranko tó bá kọjá mi ọjọ́ bẹ́ẹ̀ ni. Akekaka. Ikú o. ọkùnrin takuntakun ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà bó bá dúró àyìnbọn bó bá bẹ̀rẹ̀ ogun ni ọdẹ tó ṣọlọ́dùmarè orí ẹ̀gùn ló máa kú sí kò sẹ́ni tó tó gbéná wo ojú ẹkùn láì ṣàwo kò ṣe é mú o. ǹjọ́ ti jẹ́wọ́ ẹni tí ń salami fún wọn. kò mà tí ì jẹ́wọ́ olúwa mi bẹ́ẹ̀ ni ó lágídí tó pọ̀ kò ní jẹ́wọ́. ẹni mọ̀ kó ẹni kò mọ òun náà lọ́rọ̀ tí kù yúnmúyúnmú fúnra rẹ̀ ọkùnrin mẹ́fà tí ò ṣe kọlù ni. ó fẹ́ jẹ́wọ́ àbí. kò sẹ́ni tó tó gbéná wojú ẹkùn láì ṣàwo kò sẹ́ni tó tó gbéná wojú ẹ̀. ẹ bẹ́ orí kìíní ìṣògùn fún mi kẹ́ ẹ mú egun apá rẹ̀ àbí egun ẹsẹ̀ rẹ̀ wá fún mi ńlá fún mi rántí pé ọ̀dàlẹ̀ ń bẹ nílẹ̀. àṣẹ́gun olúwa mi. Ẹlẹ́dàá mi o, ẹlẹ́dàá mi o, ẹlẹ́dàá mi o, òmìnira, òmìnira o. Bẹ́lá òun tó lọ sókè, bàbá ta ló lè mú? Bí bàtà bá rọ̀kọ̀ lọ́kọ̀ọ́lọ́, ó ṣe tó tẹ̀lé àná. Lálá tó lọ sókè, ilẹ̀ ló bá. Bí bàtà bá rọ̀kọ̀ lọ́kọ̀ọ́lọ́, ó ṣe tó tẹ̀lé àná. Lálá tó lọ sókè, ilẹ̀ ló bá. Ẹni Ọlọ́run lè mú kò tí ì dá. Ẹni Ọlọ́run lè mú kò tí ì dá. Alágbára tẹ̀lẹ̀ jẹ́jẹ́, ènìyàn ṣọ́ra ilẹ̀ oyọ̀. Ẹni Ọlọ́run lè mú kò tí ì dá. Ọlọ́gbọ́n ayé kan kò mọ iye ẹ̀pẹ̀ létí òkun. Bá mi. Bá mi o. ọmọ ẹkùn. Inú mi dùn láti rí yín. inú tèmi gan ló dùn àmọ́ ọ wá gbọ́ pé àwọn olè kọlù yìí lọ́nà ṣe é farapa o. Bá mi ọpẹ́lọpẹ́ Akin o òun ló fi ara gba ọfà àti wọ́tá fún mi kódà gan
wọ́n ní láti bá mi tọ́jú ẹ̀ dáadáa. Akin olúwa mi. yóò dà fún ọ. àmì àṣẹ. orúkọ rẹ lóru ọmọ Akin ní ọ ọkà ẹ láì eléyìí tó wá ṣe n ó fi ipò kún ipò rẹ. bẹ́ẹ̀ ni ẹ ṣe olúwa. ọkà rẹ mọ rẹ lè tọ́jú ara rẹ ọkà rẹ láì ọkà rẹ láì. àmọ́ kí wàá ló dé ó ti tó ọdún 5 sẹ́yìn tẹ́ tí wàá wò mí. bẹ́ẹ̀ mọ bínú sí ọ̀nà ló pọ̀ àmọ́ ṣé o wá rí lè tọ́ wa yìí mo fẹ́ ṣàtúnṣe àkàtà mi àyìn lọ́mọ o ọ padà lọ. ó dà báwọn náà. bá mi ìlú ti yàtọ̀ ó ti yàtọ̀ sí ọdún 10 sẹ́yìn tí mo wá sílé. gbogbo nǹkan ti yí padà pọ̀ àwọn ẹrú gan ọ̀pọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹrú ló ti gbòmìnira àmẹ́mi mo ní gbogbo ilẹ̀ tó tún dàbò gbogbo dájí ń kó wọn ní ẹ̀sìn kó wá fún mi. àwọn ẹrú mi gan ní ìsìn gan wọ́n ń gbádùn tí wọ́n àgbẹ̀ lọ. nígbà tó jẹ́ wípé ìdajì nǹkan ọ̀gbìn wọn ni wọ́n ń kó fún yín. bẹ́ẹ̀ni. ẹrú ń ṣiṣẹ́ wọ́n ń jẹun wọ́n dẹ̀ rí ilé gbé. bẹ́ẹ̀ni kí wá ṣe yùn nìkan o ààbò tó nípọn bẹ fáwọn ẹrú bẹ́ẹ̀ni ìra lérin wọn àfi tó bá kọjá rẹ̀ lọ́dọ̀ mi o. àmọ́ lọ́rọ̀ kan ṣá ẹrú sì ní gbogbo aráàlú. bẹ́ẹ̀ni. ó dáa ẹ wò bá mi ẹ jẹ́ kémi lọ ṣọ́ra kí n jẹun torí wípé ebi ń pa mí kí dẹ̀ rí káàkiri gbogbo. ọ̀dà gbogbo ibi tó bá wù ọ́ ní òǹdè o èmi mú ni wo mi eegun kan nú àwọn tó fẹ́ gbàbọ̀dẹ̀ fún mi lówó mo ní wọ́n bẹ́ẹ̀ rẹ̀ sọ́nù eegun apá rẹ̀ mo ní wọ́n yọ wá fún mi kí n fi máa rántí pọ́ dalẹ̀. lóòótọ́. ẹ bá ń gbẹ́rù ọmọ mi wọlé. ẹ pàrípọ̀ bàbá pè mí ẹ̀rú bàbá. ọ̀ká ẹ̀ láyé. sára àwọn ìjagun yín náà. bẹ́ẹ̀ ni náà ni. tàbá dèlù ta léèyàn ìwà rere náà là ní. Akin. Àníkẹ́. ọkùnrin tó tó ọkùnrin ṣe náà là ń pè lákì. ó ṣeun dúpẹ́ ó ṣeun tó dẹ́mi mi sí. akíkanjú ọkùnrin ni ẹ ó dúró tí wọn lọ́rùn ládùúgbò bó ṣe pọ̀ tó ó bá wọn jà débi wípé ó fi ara gba ọfà nítorí tètè mi. ládùúgbò ọdún tí mo lò ń lo òyìnbó mi ò rí ọkùnrin tó brave. Àríkẹ́ sórí agbọ́n tí géńdérí tó ń sá òun lálábà ń ṣàjẹlẹ̀ báwọn nǹkan kékeré nìyẹn. ọkùnrin Akin ọkùnrin ní ẹjọ́ o ṣeun gan o ṣeun o ṣe gan. omi ló bá o. ìyẹn náà dáa o ṣe. wọ́n làwọn slaves kó gbogbo nǹkan tí mo ní kó kó sí i ó lọ kó gbogbo kíní sí kan náà. Oh my God! ọkọ mi ló bínú ọmọ mi ṣàánú mi ìmọ̀ mọ́mọ́ ẹ fọlọ́jú ni afọlọ́jú ni ìmọ̀mọ́ ni ìmọ̀mọ́ gbogbo náà sáyẹ̀nsì ṣàánú mi ọkọ mi. mo bínú ọmọ mi mo fi dùn máa bẹ̀ ọ́ ìmọ̀pọ̀ ń bọ̀ ọmọ mi ṣàánú mi. kí ni mo gbọ́ tó pè mí yẹn. ọmọ mi ni. tí n bá tó gbọ́ tó pè mí lọ́mọ ẹ máa gbá etí àjìdánù ìwọ ewu lásán lásán. gbogbo dídè it's your. pálapàla ìlú àpàlà. ọmọ yìí ti gé fún Akekaka já o Àdìgún Akekaka ló gé fún rẹ̀ jẹ́ ọmọ yìí ti gé fún Akekaka. kò sẹ́ni tó tó gbẹ́ná wojú ẹkùn láì ṣàwó kò sẹ́ni tó tó gbẹ́ná wojú ẹ̀. èyí mi ò bú. ó bá wà lára o kó má bàjíire o bó wà jẹrè o kó má bàjíire. Akekaka bá ti jíire o àbùṣebùṣe.
ẹbí ti kákáká o. Ikú bámọ́rì ọmọ òfúra. Òun náà ló sọra rẹ̀ dẹrù tí gbéra ẹ̀ kórí ẹni. Ọkùnrin kúkú Àríkẹ́. Èmi ló ń rò. Bá mi, ṣé ni mò ń fi ọkàn gbàdúrà kí Akin má pàdánù apá tó fi ṣèṣe nígbà tó dáàbò bò mí. Nídàkejì náà, mo tún rò wípé bóyá kí n lọ bẹ̀ Àdùnní tí mo gbá létí nígbà tó domi sí mi lára. Lákọ̀ọ́kọ́ náà, o ò gbọ́dọ̀ bẹ ẹrú kankan. Tó o bá ṣe ẹrú, tó o bá bẹ̀, n ò ní bẹ̀rù rẹ mọ́. Ìtumọ̀ rẹ̀ sì ni wípé èyí sí akínkanjú náà. Tó bá wá wù ọ́, tó o bẹ ẹrú tàbárà àlù kan lórí, àṣegbé ni. Torí wípé èkúté kì í ṣe ẹran tó lógún mẹ́fà ti dẹjọ́. Èèwọ̀ òrìṣà. Ṣé wípé mi ò gbọ́dọ̀ káàánú ẹrú kankan tàbí aráàlú? Bẹ́ẹ̀ni, n ò ní bẹ̀rù rẹ̀. Tí n bá tiẹ̀ wá wò pé bóyá àwọn ẹrú tàbí aráàlú ọ̀bẹ̀rù rẹ̀ ń bá ṣe pé gbogbo wọn jọ máa gbé dàlẹ́ ọlọ́ kọ́ bẹ́ẹ̀ kan lórí lójú gbogbo wọn. Wọ́n wàá mọ̀ wípé ó burú ju jogbo lọ. Bá mi, wọ́n mọ máa sá fún mi. Ọmọdé ní í ṣe ọ́, ẹni mọ́ni ní í ṣe ni. Wo mi kí wọ́n mọ̀ ọ̀wọ́ lókèrè báyìí gan-an lọ́dà. Akekaka kọ́lọ́rọ̀ ó gbọ́ pọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó ṣe. Ọmọkùnrin tí pọ̀ ọmọkùnrin ẹgbẹ́ oníṣẹ́ o. Kí wá ló dé tí mi ò rí ẹ nílé wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Ṣé kò sí? Kò sí láburú. Bàbá rẹ̀ náà ló fún mi lówó pé kí n lọ tọ́jú ara mi. Pé kí n sì fara sinmi sílé díẹ̀ tára mi ó fi yá dáadáa. Ńgbà ara mi bá yá, mo lè padà sẹ́nu iṣẹ́ ńgbà náà. Ìyẹn náà dáa, àmọ́ ẹfun ọ̀gbọ́dọ̀ lọ́kọ́ má yà ń lé aró. Ó yẹ kó sọ fún mi wípé bá mi fún ẹ láyè láti sinmi. Àríkẹ́, kì í ṣe gbogbo nǹkan lọkùnrin máa ń sọ fóbi. Lóòótọ́. Bẹ́ẹ̀. Bó bá wí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀. Ìwọ lọ sílé, sọ fún ìyá Àdùnní kí wọ́n gúnyán, kó dẹ̀ ro ẹ̀fọ́, kó fi àkùn, ẹja, edé, ọ̀pọ̀lọpọ̀ ẹran sínú ẹ̀fọ́ yẹn, kó máa gbé bọ̀ wá bá mi ń bì nírọ̀lẹ́ torí ibi ni màá sùn. Mo ti gbọ́. Màá sọ bẹ́ẹ̀ ṣe rí. Àríkẹ́. Akin. Àdánmọ̀ mọ bóun ti burẹ́wà tó, òun ní sẹ́fò lóru. Ìtumọ̀ rẹ̀ ni pé mo mọ bí agbára mi dé, èmi èé sì kọjá àyè mi. Nígbà tí wọ́n mọ Akekaka tó wàá sùn àyín mọ́jú, ọkọ̀ bá mi mọ̀ yànda dákun mọ̀ yànda. Ibi ni màá sùn. Alọ́ lè sùn bí àbọ̀bá wa kọ̀ pé ọ sùn àyín, àjẹ́kẹ́mi kúkú fìlú lẹ̀ fún. Ṣó lè tó yẹn ni? Ó lè ju bẹ́ẹ̀ lọ. Ọjà tó bá ti wá jẹ́ yẹn ni mo ti gbọ́, mo ti gbà. Màá máa lọ létí bá ti jẹun tán. Ó dà bẹ́ẹ̀, èmi èé kọjá àyè mi. Akin, báwo ni apá rẹ̀? Ó dà. Ènìyàn ṣọ́ra ilẹ̀ oyọ̀, ẹni Ọlọ́run lè mú kò tí ì dá. Ọ̀nà lójú ẹrú ní bàbá Ọlọ́run lè mú kò tí ì dá. She now. Ìyá, kò sédé lójú ọbẹ̀ yìí. Lóòótọ́ ni ìwọ̀n ò fédé sí èdè ti tán ní àgbàlá wọ́n sì ní bó bá dọ̀là wọn ò kéde wá ní ìṣefèsè kò sédé mọ́ lágbàlá ni. Tó bá ti dọ̀là. Kò sédé mọ́ lágbàlá. Àríkẹ́. Ìyá jẹ oníròjù. Kí ni sí ọ? Akíjayé ọba ká ṣọ́ra o. Ó sì fi dípò tíjà yìí bá jẹyà rẹ̀. Akin, èwo ni wọ́n tún sọ yìí? Wo àwọn òyìnbó ni wọ́n pàyà mi. Bí ó bá ṣe bẹ́ẹ̀ ni, èèyàn ńlá nìyá mi ò bá jẹ ká ní wọ́n wà láyé lóde òní. Kì í ṣe eléyìí tó ń rùn yìí onídọ̀tí
ẹrú lásán lásán. Mo gbọ́ àmọ́ mo fẹ́ kọ́ ọmọ yìí pé ọ̀nà ló jìn ẹrú náà ní bàbá sọgbọ́ ìyá ẹ fílẹ̀ á jẹ ẹ má lọ sí. ìyá ẹgbẹ́ kẹlọ sèmí kẹfẹ́dé sí. ẹ fílẹ̀ á jẹ ilé. àníkẹ́ gbé. Àríkẹ́. ọmọ ní kò gbé. mi ò lè sọ̀rọ̀ kó gbọ́nu. tẹ bá fi lè gbé lẹ. ìyá ẹgbẹ́lẹ̀. tẹ bá fi lè gbé ẹgbẹ́. ẹgbẹ́lẹ̀. ẹgbẹ́. Àríkẹ́. kí ni. Àríkẹ́. ó dáa tí wọ́n bá ti gbé kí wọ́n náà mọ̀ tẹ̀lé wọn lọ. mi ò níbi tí mò ń lọ. ìyá ẹgbẹ́. ẹ bá bá fi lẹ̀ èmi ò fi yàn yín lẹ̀ fún ọ. Aki. kí ló dé mo ní ẹgbẹ́lẹ̀. rárá sẹ́ mo ní kó gbé kó lọ sèmí. ẹgbẹ́ mama Àníkẹ́. ẹni Ọlọ́run lè mú kò tí ì dá ọ. ẹni Ọlọ́run lè mú kò tí ì dá ọ. alágbára tẹ̀lẹ̀ jẹ́jẹ́ ènìyàn ṣọ́ra ilẹ̀ ń yọ̀. ẹni Ọlọ́run lè mú kò tí ì dá ọ. alágbára tó nítàn ló ń bá wò olórí òun kò kó láwò olóhùn aṣọ òkè dilẹ̀ onítàn ló ń bá wò alágbára tó nítàn ló ń bá wò pẹ́lálá òun tó lọ sókè pẹ́lálá òun tó lọ sókè bàbá ta ló lè mú bí bàtà bá rọ́kọ̀ lákọ̀ọ́lá ó ṣètò tí ó yà ni ó lálá tó lọ sókè ilẹ̀ ló ń bọ̀ bí bàtà bá rọ́kọ̀ lákọ̀ọ́lá ó ṣètò tí ó yà ni ó lálá tó lọ sókè ó ilẹ̀ ló ń bọ̀ ẹni Ọlọ́run lè mú kò tí ì dá ọ ẹni Ọlọ́run lè mú kò tí ì dá ọ alágbára tẹ̀lẹ̀ jẹ́jẹ́ ènìyàn ṣọ́ra ilẹ̀ ń yọ̀ ẹni Ọlọ́run lè mú kò tí ì dá ọ ọlọ́gbọ́n ayé kan kò mọye ẹ̀pẹ̀ létí òkun ọmọ aráyé kan kò mọye ìràwọ̀ tó wà lójú ọ̀run alágbára ayé kan kò mọ bí òru ti ń wá kò sẹ́ni tó mọ̀ pa ọ̀nà afẹ́fẹ́ bí bàtà bá rọ́kọ̀ lọ́kọ̀ọ́lá ó ṣe tó tí ó yà ni ó lálá tó lọ sókè ilẹ̀ ló ń bọ̀ bí bàtà bá rọ́kọ̀ lọ́kọ̀ọ́lá ó ṣe tó tí ó yà ni ó lálá tó lọ sókè ilẹ̀ ló ń bọ̀ ẹni Ọlọ́run lè mú kò tí ì dá ọ ẹni Ọlọ́run lè mú kò tí ì dá ọ alágbára tẹ̀lẹ̀ jẹ́jẹ́ ènìyàn ṣọ́ra ilẹ̀ ń yọ̀ ẹni Ọlọ́run lè mú kò tí ì dá ọ ọ̀nà lójú ẹrú ní bàbá ẹni Ọlọ́run lè mú kò tí ì dá ọ kò sẹ́ni tó lágbára jẹ lójú ẹni Ọlọ́run lè mú agbára ń pani ẹni Ọlọ́run lè mú kò sẹ́dá tó bọ̀ láyé tó lọ ní kọ́ ló bá lọ láwọ̀ ẹni Ọlọ́run bí mo ṣùgbọ́n bí ẹ̀sán alágbára yẹn ṣe Ọlọ́run lè mú ẹsẹ̀ mẹ́fà nílé ayé kò sẹ́ni ẹni Ọlọ́run lè títí kò tí ì dá ṣe rántí pé nìkan wà lókè ẹni Ọlọ́run lè mú kò tí ì dá ẹni Ọlọ́run lè mú ẹni Ọlọ́run lè mú kò tí ì dá. ẹrú mọ̀ ní bàbá o ẹrú mọ̀ ní bàbá ọ̀nà lójì ẹrú mọ̀ ní bàbá ẹrú mọ̀ ní bàbá o ẹrú mọ̀ ní bàbá ọ̀nà lójì ẹrú mọ̀ ní bàbá. ẹrú mọ̀ ní bàbá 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 o ẹrú mọ̀ ní bàbá
ọ̀nà ló jìn ẹ̀rù mọ̀ ní bàbá ẹ̀rù mọ̀ ní bàbá o ẹ̀rù mọ̀ ní bàbá ọ̀nà ló jìn ẹ̀rù. ṣe bẹ ṣe bá kí mi nìyẹn ẹ dọ̀bálẹ̀. òun náà ni ojú mi mọ̀ tán yẹn. nígbà tẹ́yìn náà rọmọ ọba tẹ́ ẹ wá ní ìlọ. Àríkẹ́ Àríkẹ́ mi kò sọ bẹ́ẹ̀ ni ojú mi ò lè mọ̀ tán jẹ. kí ni mo gbọ́ tó sọ. Àríkẹ́ kálílẹ̀. ọmọ baálé àná ni. bẹ́ẹ̀ ni ọmọ baálé àná ni Àyìndé sì lórúkọ mi sórí mo nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀ mo ń bọ́ sọ̀rọ̀ tó ń wọ́n rí wọ́n mo sì gbọ́ nù tẹ̀ pé bàbá rẹ̀ ló dáná sun bàbá mi lóye àmọ́ yòó kọ́ la fẹ́ mọ́ ọ̀rọ̀ bí n tẹ́ mi fẹ́ ká ṣe ni pé ká fọwọ́ lùbọ́ ká pẹ́ra wa ká kóra wa mọ́ra tí n bá ilé fẹ́ ọ ìyún ó parí ìjà láàrin àwọn ẹbí méjèèjì ọ̀sẹ̀ àrùn ṣe à ń lé furu kọ̀kọ́ lé furu kọ̀kọ́. ẹ̀yin ẹ gbé gbogbo ẹrù tó wà lọ́wọ́ yín fún ìyá dùn. ìnílégbé. kẹ́ ẹ di ọmọkùnrin mọ́lẹ̀ sórí ìwọ̀n tiẹ̀ ìbọn ọwọ́ yẹn kò fi yọ ojú ẹ̀ méjèèjì tó fi wò mí kò wá fi ìdí ìbọn yẹn kò fi yọ ẹnu ẹ̀ kẹ́ ẹ kó sùúrù gbà fún mi. ó nífẹ̀ẹ́ mi pọ̀ àṣẹ́gun kí ni. tọ́ba. ẹbí ti Akekaka o. ikú bámọ rí ọmọ òfurá. jẹ́ kó máa jẹ̀rora ẹ̀sẹ̀ yẹn ìyẹn náà ti tó jìyà fún. òun náà ló dẹrù tí gbé ẹ̀kọ́rí ẹni. ṣé ẹ mọ̀ pé omi tó bá mọ níwọ̀n làárẹ̀ lásì ọrùn mi fẹ́ yọ lára mi báyìí kíní ìpọ́jù mò ń wò pé káwọn bá mi gbénú ẹ̀ ní ọrùn mi fẹ́ yọ. kí ni mo gbọ́ tẹ̀wé yẹn. kí ni mo gbọ́ tẹ̀ sọ jẹ́ tí bá ti sọ kí ni mo gbọ́ tó bá fi lè dànù tó bá fi lè dànù mama. mo ti mọ ọyà bàbá ta ibẹ̀ bàbá iná ni o ní. Start your journey into film and television today at Rare Edge Film and Arts Academy. With hands-on training from industry professionals, you can learn digital media design, 3D animation and VFX, film masterclass, entrepreneurship, integrated filmmaking, digital video production, film business, and acting for film. We offer 3-month certificate, 6 months diploma certificate, and 1-year diploma. Take advantage. Access industry experts and our professional facilities. You can register now at www.refaacademy.org. For more information, you can call 081-066-85100. Rare Edge Film and Art Academy. Explore your talents, fulfill your dreams. ọmọdé rẹ fojú di náà ni mo sì jẹ́ ojo lẹ́sẹ̀kẹsẹ̀. ọ̀gá mi ní wúrà ta ni kọ́ máa jìnnì wèrè ara rẹ̀ lọ jí kò fi méní pé méjì ó dáná bò ní. gbòòsà. èmi ò pé ń tẹ́ sí ò dáa àmọ́ ó yẹ ká mọ̀ ṣe sùúrù bá a ti bẹ̀rù òun lábọ́mọ o. bẹ́ẹ̀ ni ọ̀gá mi. ẹ ṣe sùúrù dẹ́dẹ́. àmọ́ ń gbà mí ó yẹ ká jẹ́ kó mọ̀ pé igi mú jìnnà sórí àwa yàtọ̀ sí wọn. àmọ́ mà díẹ̀díẹ̀. ìyá wa. Akin kí wá ló dé tí mi ò rí ẹ látànà ṣé mo ṣẹ̀ ẹ́ ni. rárá o sẹ̀mí èmi ọ̀kan fẹ́ kí wọ́n mọ̀ rò pé kankan náà ni wá ni. láti ìgbà tí èmi àti ẹ ti jìjọ ń fẹ́ra láti di kankan náà. a kì í ṣe kankan náà Àríkẹ́ èmi ò lè pé kí wọ́n yìnbọn fún aláìṣẹ̀lẹ́sẹ̀ lótìtọ́ àti lódodo alágbára ń bàbá rẹ̀ àmọ́ tí bàbá rẹ̀ bá kú ńkọ́. bàbá mi ló jẹ́ kó yé mi wípé tí àràrá ò bá ṣèpè dìgbò lókè àwọn ọmọ kéékèèké wọ́n á máa rò wípé ẹgbẹ́ wọn ni
ẹni tó bá fi ojú di mí nínú ìlú yìí á fi ẹ̀mí ẹ̀ jì. wo adimúlówó ọmọ rẹ̀ lóògùn ìta bàbá wọn ló mọ òwò ẹrú ògbà yìí bàbá rẹ̀ gan ti ń jáwọ́ nínú òwò ẹrú díẹ̀díẹ̀. àníṣe oró máa di ẹ tó bá fi ojú di akátá kíá ní kọ̀lọ̀kọ̀lọ̀ ògbé kò dẹ̀ ní sí ewu. Àríkẹ́ à ń jẹ̀kuru kó tán òun sì tún gbọ́n rẹ̀ sáwo ó ti já fún bàbá rẹ̀ jẹ. tí o bá fi lè lọ. ọyìn ìbọn fẹ́mi náà lẹ́sẹ̀ àbí. bó bá dúró àyìnbọn bó bá bẹ̀rẹ̀ ogun ni ọdẹ tó ṣọlọ́dùmarè orí ẹ̀gùn ló máa kú sí. ṣẹ́rú tó fẹ́ sá lórí. bẹ́ẹ̀ ni olúwa mi àmọ́ tí lóun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ nítorí ẹ̀ mo ṣe ni kí wọ́n dá sẹ̀ríà fún kí wọ́n sì dá padà ságbó ẹrú. wọ́n fi lè jófin. ẹ bá ń gé ìkẹsẹ̀ rẹ̀ ọ̀tún mára. ilé àwọn kìíní burúkú yìí pé ẹni tó bá ti dọrú ẹ̀wọ̀n ìjìyà ń bẹ fún. olúwa mi o. bá mi ó dà báwọn. yóò dà fún. olúwa mi ẹ bá jẹ̀bù rẹ̀ ẹ dákun ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ ẹ dákun torí Ọlọ́run ẹrú yìí ti dàgbà a sì ti ná gbogbo ara rẹ̀ ó ti ya yánnayànna ẹ dákun ẹ jẹ̀bù rẹ̀. olúwa mi ẹ̀rọ olúwa mi ẹ̀rọ olúwa mi ẹ̀rọ. ọ̀ ń dá òfin mi padà kọ́ nígbà lè yún bẹ̀rẹ̀. mi ò tó bẹ́ẹ̀ olúwa mi. ẹ̀rọ bàbá olúwa mi ẹ̀rọ. olúwa mi ẹ̀rọ ẹ̀rọ olúwa mi olúwa mi ẹ̀rọ. epo orí iná ni mí o má jẹ́ ń gbépo torí tí n bá gbépo wà mí ó gòkè. tí ẹ bá ṣe tọmọ mi tí mo rò nígbà pé kí wọ́n bá mi gé àwọn tó fi sọ̀rọ̀ ń dànù ni. Akekaka kọ́lọ́rọ̀ gbọ́ kọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó ṣe. ọmọkùnrin tí pọ̀ ọmọkùnrin ẹgbẹ́ oníṣẹ́ o. àwọn kì í kọ̀rọ̀ bí ọ̀rẹ́ ní ìbàjá. kò sí ẹni kankan bẹ́ẹ̀ ojú ọkùnrin oníṣẹ́ o. agbẹ́dọ̀wọ̀ ó ti di ẹ̀bọ̀rọ̀. àlùkọ́dọ̀wọ̀ ó ti di ẹ̀bọ̀sùn. ọmọ olólógìnì níwájú ẹ̀kú pẹ̀lú gbogbo ọdẹ tó bá mọ̀ ṣe kí ló dé tó ń gbó pa mi lẹ́nu níwájú àwọn ọmọ ogun àti àwọn ẹrú tí kì bá ń ṣe tèmi ni bá mi ò bá ní kọ́ bẹ́ orí ẹ̀ dànù. ara tí ń wí gan-an nu kí ló dé èèyàn ẹlẹ́ran ara bíi ìtàwa náà ni bàbá rẹ̀ ká torí iná orí ká bẹ́ orí sọnù wo ká mọ́ni lójú ká fẹ́ ìgbọ́ta ọlọ́run òróró tó bẹ́ẹ̀ o èṣù láàlú ògiri òkú gan òróró tó bẹ́ẹ̀. bá mi burú ju èṣù láàlú ló ń sọ yìí. bẹ́ẹ̀ ni mo sọ nítorí pé èṣù a máa gbé tutù èṣù a máa gbẹbọ ọkàn bàbá rẹ̀ kókókó ló lo bí ojú ọjà. ó ti wáyé mi báyìí àsìkò ti tó máa tẹ́ tó máa kàbùkù. bí àbùkù náà wá ẹrù kan ò ní mí bà iṣẹ́ jagunjagun ni mò ń ṣe ọkùnrin mẹ́ta ni mí wò ó yá dáná ọjà fún mi yá kí ló dé. Akin ó ṣàmọ̀ pé mo nífẹ̀ẹ́ ó dáná gbólóhùn kan á máa bọ̀rọ̀ jẹ́ gbólóhùn kan á sì máa tún ọ̀rọ̀ ṣe jọ wá lọ bẹ̀ bá mi. àkìtàn tí ò bá gbẹ̀gbìn ìkún bọ̀rọ̀ Akin èmi ò mọ àwọn ọmọ bí ọ ìyìn mọ ẹni tó sọ àmọ́ yé máa gbọ́ Akekaka lẹ́nu yé yí láṣẹ padà bó bá ti sọ pé bóun fẹ́ ni mọ́ bá a fẹ́ bẹ́ẹ̀ yé gbó lẹ́nu. ẹ wò ó ọ̀pọ̀lọpọ̀ ìwà ìkà ìwà bí ni mo ti wù látàrí pé mo jẹ́ ọmọ ogun Akekaka kí ló dé kò dùn mí fúnra mi nù mi ò ní parọ́ fún yín mo ti pinnu mo sì ṣetán láti fiṣẹ́ yìí lẹ̀ kí ló dé ó ti sú mi kí n mọ̀ ṣe ọmọ èèyàn bí ẹranko ẹ wo mo ti pinnu o mo fẹ́ fiṣẹ́ yìí sílẹ̀. mo fiṣẹ́ ilẹ̀ mo fiṣẹ́ ilẹ̀ torí ìtarí ìkẹ́ so mọ̀ wípé ọ̀ka ti bímọ ó ti gbóró ìwọ nìkan lárí ìkẹ́ fẹ́ràn tó sì nífẹ̀ẹ́ rẹ̀ gidigidi so mọ̀ wípé ìwọ nìkan ló lè yí ọkàn àrí ìkẹ́ padà oró ń bẹ lára rẹ̀ bíi Akekaka
ìwọ nìkan ni mo fi ṣe ilẹ̀. ìyá kíní kan ṣe bí ń kàyéfì o bárí kẹ́ ti máa ń hùwà ìdásí yín bí ti máa ń ṣe yín ṣàbàṣàbà ṣòbòṣòbò tó ẹ sì nífẹ̀ẹ́ rẹ̀ tó báyìí kí ló dé. èmi kàn tiẹ̀ fi sírò pé bó bá wa jọmọ mi ń kọ́. ẹni ọlọ́run lè mú agbára ń pani ẹni ọlọ́run lè mú sẹ́dá tó wà láyé tó lọ́wọ́. bàbá mi ẹ dákun ẹ dáríjì ẹ wọ ọlá tèmi mọ́ lára. olúwa mi ẹ dákun ẹ dábọ̀ ẹ dáríjì yín wọn ò tí ń sánṣọrú ẹ̀ ṣọlọ mọ́ ẹ dákun. bàbá mi ṣe ti dáríjì. ẹyẹ tó bà sórí igi tí ò ké ẹ̀yìn ọ̀rọ̀ ní rò. bá mi ọ̀rọ̀ yín ò yé mi ṣe ti dáríjì. ìtumọ̀ rẹ̀ náà ni pé mo ti dáríjì ọlá tiẹ̀ náà ló sì jẹ́. ẹ ṣeun bá mi. ẹ ṣeun olúwa mi. Àríkẹ́ wo bóyá kí wọ́n wá padà báyìí inú rẹ̀ ṣáà ti dùn ọkàn rẹ̀ ti balẹ̀ báyìí nísìn. inú mi dùn kódà ó dùn dọ́kàn. àdúpẹ́ àdúpẹ́ padà sílé ń tẹ̀. ọ̀dà náà màá wá wẹ̀ nírọ̀lẹ́. ìrọ̀lẹ́ bíi ti bó o tún ni faramọ́ àgbàlá. ọ̀dà náà bí n bá wá ń rọ̀lẹ́ kò lè mi ṣùgbọ́n ó dàbọ̀. ọ̀dà. kọ́lákọ́lá ó ṣe tó sóyà ni ó lálá tó lọ sókè ó. ewúrọ́ tẹ́ bá kéjù kan lè bí n pa kí ni bẹ nígbó tí ń dún mọ̀wúrú. àwa oníṣẹ́ kú ni. bẹ́ẹ̀ ni àwa oníṣẹ́ kú tá a rán sílẹ̀ alára tó pa lára àwa oníṣẹ́ kú tá a rán sílẹ̀ ajẹ́dọ̀ tó pa ajẹ́dọ̀ dànù wòmí wò ẹnìkan kì í rí kó sọjú kó tún yè òní ìlora yé mọ́. ẹ wọ òjò oníràn kó tún gbẹ́gi jagunjagun ní mí ikú tó bá máa pa mí ojú ẹ̀ àrí. bẹ́ẹ̀ ni. ó ti gbàgbé pé olúbíkí ló bọ́ wú àlọ́yè òun ló bẹ́ wùrí nílé alágbẹ̀dẹ wòmí wò ni wọ́n ti sanwó ẹ̀mí rẹ̀ kó má dára rẹ̀ láàmú. ẹ̀jẹ̀ rẹ̀ ò yílẹ̀ lónìí. wò ó támọ̀tẹ́kùn bá rìn ìrìn tó pàdé ẹkùn awọ́dáwọ́ ni wọ́n á fi rù wọ́n á fi yọra wọn wò ta ló ràn ọ́ jẹ́ ká sọ̀rọ̀ jẹ́ kẹ́mi rẹ̀ sọ̀rọ̀ ta ló ràn ọ́. apanimágbowó ló kọ mi ẹni tí n bá ti gbowó ẹ̀mí rẹ̀ ó di dandan kí n pa ẹ dáná ya. níbo. wọ́n sọ bẹ́ẹ̀ náà wọ́n lọ́kùnrin náà wọ́n lọ́kùnrin mẹ́ta náà àwọn. ẹni ọlọ́run ò lè mú kò tí ì dá ọ ẹni ọlọ́run ò lè mú kò tí ì dá ọ alágbára tẹ̀lẹ̀ jẹ́jẹ́ ènìyàn ṣọ́ra ilẹ̀ ń yọ̀ ẹni ọlọ́run ò lè mú kò tí ì dá ọ alágbára tó nítàn ló ń bá wò olórí òun kó láwò olóhùn aṣọ kedìlẹ̀ onítàn ló ń bá wò. ọpọlọ òòjọ́ kankan. bàbá mi ṣé bí mi àtàkì ti bẹ̀yìn ẹ ti wá rán àwọn oníṣẹ́ ikú kọlọ́pàá ìkànnì yín. mo ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sákìn àmẹ́mi kí mọ̀ ebi lèmi àti ẹ̀ṣọ́ mi ń sọ lọ́wọ́ yìí èmi kí mo ràn. mi ò gbà yín gbọ́ bá mi ò gbà yín gbọ́ rárá torí gbígbà tèmi àti akin bẹ̀yìn ìṣẹ̀lẹ̀ bẹ̀rẹ̀ sí máa sọ ọ̀rọ̀ kan tó jọ mọ́ ìgbẹ̀yìn ọ̀rọ̀ ó ní láti jẹ́ wípé ẹni plans yín ni. gbọ́ mi o èmi ń bá bá rẹ o mo sì fẹ́ kọ́ gbà mí gbọ́ wọn mọ̀ ń pa rẹ̀. mi ò gbà yín gbọ́ bá mi ò gbà yín gbọ́ mi ò gbà yín gbọ́ torí mo mọ̀ yín dáadáa ìkànnì yín mo mọ̀ yín dáadáa ẹ wá gbọ́ o ṣẹ́rí máa fi ìlú ìsílẹ̀ fún yín bẹ́ẹ̀ ni mo sọ fún yín torí pé tẹ́ bá ti pa Akin ẹ ti pa èmi náà nìyẹn ìfẹ́ mi ni tẹ́ bá dẹ̀ sí wá padà sílùú òyìnbó tí mo ti wá máa mú Akin tẹ̀lé mi ẹ lè rí pa mi ò ní jẹ́ ká pa mi ò ní jẹ́ ká pa ìkànnì gbogbo yín ẹ ṣe yọ
Àríkẹ́. Akekaka o. Àríkẹ́. Akekaka o. Ẹ bá ń pè é o, ó dé o, ó ti dé o. ọmọ mi. Bó bá dúró àyìnbó, bó bá bẹ̀rẹ̀ àyìnbó. Pẹ̀lẹ́ ẹ rọra bó o ní ara olólùfẹ́ rẹ. Kí ni mo gbọ́ tẹ́ pè mí? Ọmọ mi ni mo ní kí n béèrè pé bó o lára olólùfẹ́ rẹ Akin bó o lára rẹ̀ ṣe rí nítorí èmi ti bá a kí àgbo ń sì dáa bó bẹ́ẹ̀ lò ara rẹ̀ ó yà dáadáa ọmọ mi mo ní kí n sọ ìyá jẹ ṣé mo rán yín iṣẹ́ bá nǹkan ọmọ mi mo bá yín kàgbó ni kára olólùfẹ́ rẹ lè dáa kó lè jà náà ni ṣé mo rán yín níṣẹ́ ni kò rí bẹ́ẹ̀ ọmọ mi kò rí bẹ́ẹ̀ èmi ń wò wípé kí n lè ṣáájò gẹ́gẹ́ bí abiyamọ ni kò rí bẹ́ẹ̀. Abiyamọ lórí burúkú wo nìyẹn kí ló ti ṣe pè mí lọ́mọ ẹ ṣé mi ò ti sọ fún ẹ kò yẹ pè mí lọ́mọ ẹ mọ́ ìyá yìí ṣé mi ò ti sọ fún yín kẹyẹ pè mí lọ́mọ yín mọ́. ẹ mọ bínú ẹ mọ. ṣé mi sì ní kò yẹ pè mí lọ́mọ ẹ mọ́ ṣé mi sì ní kò yẹ pè mí lọ́mọ ẹ mọ́ ṣé mi sì ní kò yẹ pè mí lọ́mọ yín ṣé mi sì ní kò yẹ pè mí lọ́mọ yín ṣé mi sì ní kò yẹ pè mí lọ́mọ yín ṣé mi sì ní kò yẹ pè mí lọ́mọ yín. ìyá ṣé ò sí ṣé kì í ṣe ohun tó le tó ṣàfihàn pé alẹ́ yìí la gbọ́dọ̀ sọ̀rọ̀. ṣó o mọ̀ pé bẹ́rù bá pọ̀ lórí ọ̀gẹ̀dẹ̀ ìmọ̀ ní ọ̀gẹ̀dẹ̀ rà ni. yóò ti lé lógún ọdún tí mo ti ṣerú ìbọ̀ àmọ́ èyí ò tí ẹ̀kọ́ ló ṣe pàtàkì. Àrí ìkẹ́ni jọ bó sì ṣàánú mi tó ṣe bá ń gbà wá burúkú kúrò lọ́wọ́ àrí ìkẹ́ kò yéé ṣe bí Akekaka bó ti bá ń ṣe òun mo fẹ́ kó o bá mi gbìyànjú ẹ̀ mo ṣe ní o yọjú sí mi. mo fẹ́ kẹ́ sọ fún mi lójú ààrẹ ẹ sì tún sọ̀rọ̀ àárẹ̀ kẹ́ dájúdájú nǹkan mi wà mẹ́ ẹ sọ fún mi. bọ́rọ̀ ò bá kàrùn ẹnìkan kì í pàtàn tó o bá ti lè ṣèlérí fún mi ń sọ fún ọ. ọ̀dà èmi akíkún mi ò bí mo ṣèlérí fún yẹn pé tẹ́ ẹ bá ti sọ nǹkan tó wà ń bẹ̀ fún mi gbogbo tẹ́ ẹ bá fẹ́ kí n ṣe lórí ọ̀rọ̀ àríkẹ́ ń ṣe ẹ sọ fún mi. kí ló kó ọkọ rẹ kí ló kó jẹ́ nìsín. akíkún mi ò bí. ìgbà wo ló ti wà níṣẹ́ jagunjagun. àti kékeré ni mo ti wà pẹ̀lú àwọn jagunjagun mo dàgbà síbẹ̀ ní gẹ́gẹ́ bí ìtàn tí wọ́n sọ fún mi. ṣé wọ́n ìwọ àti àbúrò rẹ ṣe é tí ìjọ alájọṣepọ̀. àbúrò mi. ẹ̀yà rí ìkẹ́. kí ló dé bó tilẹ̀ jẹ́ pé kò ìṣirò nǹkan bẹ́ẹ̀ láàrin wa àmọ́ kí ló dé tẹ̀ fi ń béèrè. èrí mi o èmi mo bí ọ akíkún mi ò bẹ́ ìwọ rèé. ẹ̀yin ìyá mi. àyà ọmú mi ló mú ìwọ ló pa bẹ̀bí kó bá ilé ayé ìgbà ayé dùn o kó mú ọ bọ̀ ogun ló kó gbogbo wa ni wọ́n fi mú ọ lọ ṣe iṣẹ́ ìjagunjagun gbogbo àwọn ọmọ kéékèèké ìgbà náà iṣẹ́ ogun wọn dà wọ́n sí àti wọn náà àbẹ̀bí wọ́n mú rèlú òyìnbó ilé sọ pé mi ìyá rẹ̀ gbogbo ẹni náwó tó lòun bímọ Akekaka bẹ́ orí wọn dáná ni lèmi bá sọ pé mo dáná ni o ilé sọ fún Abẹ́bí pé mi ìyá rẹ̀ yóò ti sọ fún Akekaka ńgbò sí de mẹ́rìíwá rẹ̀ ó ti já fún Akekaka jẹ lé wọ̀n mí ní nǹkan ẹ̀yìn mi akíkún mi ẹ̀yìn yìí ti jẹ́ra
ilé dúró mọ́ orí ìjókòó ló kù báyìí ó ti wá jẹ mí débi ìfún ó jẹ mí dé ibi abẹ́ mi báyìí. ẹ̀yin nìyá mi. èmi mo bí ọ èmi mo sì bí Àbẹ̀bí èyí tí wọ́n ń pè lárí ìkẹ́ bó o bá yóò rántí àbúrò rẹ̀ Àbẹ̀bí. tá bàbá mi. Akekaka Akekaka pọ̀ kàn mí dànù gbòǹjájò òmìnira lórí kí wọ́n lọ rè pa kódà eegun tí ń bẹ lọ́wọ́ Akekaka eegun ara bàbá rẹ̀ eegun ara bàbá rẹ̀. Akekaka ló pa bàbá mi. Akekaka ló pa. Àríkẹ́ làbúrò mi. Àbẹ̀bí. ènìyàn ṣọ́ra ilẹ̀ oyọ̀ ẹni ọlọ́run lè mú kò tí ì dá ọlọ́pàá ẹ̀kọ́ òye ẹ̀pẹ̀ létí okun ọmọ rárá kan kò mọ ìràwọ̀ tó wà lójú ọ̀run alágbára ẹ̀kọ́ kò mọ bí òru ti wá. ṣùgbọ́n ní wípé ọlọ́run ọba ò ń ṣe mí ni. bẹ́ẹ̀ ni elédùà yìí ṣe bí. nǹkan tó ṣẹlẹ̀ sí mi ibi ló jọ lójú mi. àṣé ìyá mi ni mò ń nà àṣé ìyá mi ni mò ń gbá létí lójoojúmọ́ àṣé ìyá mi ni mo fi àjẹ tó fà ẹni tó bá máa gbé kó bá mi dárò àárọ̀ ṣẹlẹ̀ dáyà mi máa dáríjì mi. Àbẹ̀bí ó tó má sọ̀rọ̀ òdì síra rẹ o má sọ̀rọ̀ òdì síra rẹ o mo ti gbọ́ ọ̀sẹ̀ yìí tó ń jẹ́ ọ̀pọ̀lọpọ̀ òótọ́ ọ̀rọ̀ ẹlẹ́dàá ìyá wa ti dáríjì ọ́ nítorí pé gbogbo tó o ṣe pátápátá nígbà ìmọ̀ ni. bẹ́ẹ̀ ni omi àkókò tẹ́ máa sọ̀rọ̀ òdì kọ́ yìí má sọ̀rọ̀ òdì síra rẹ mọ́ torí àkókò ìṣẹ́gun lẹ́wà yìí àkókò ìṣẹ́gun lẹ́wà yìí Akin bí mo ti ń sọ lọ ọ̀la ló kù ní àyín bẹ́ẹ̀ ni ọ̀la lẹ́kọ̀ọ́ torí lẹ́yìn ìgbà tá a ti ṣe gbogbo ètùtù tá a ṣe tí àwọn tí ń bòkú sọ̀rọ̀ tí wọ́n ti bòkú sọ̀rọ̀ torí èyí tó kù tẹ́ ṣe báyìí ni pé egungun tí ń bẹ lọ́ọ̀rẹ̀ ń egungun lẹ́gbìyànjú bẹ́ẹ̀ ti gbà á torí egungun bàbá yín tí ń bẹ lọ́ọ̀rẹ̀ lẹ́ gbà bẹ́ẹ̀ bá sì ti gbà á ẹ wàá sàn mọ́ ẹlẹ́dàá rẹ̀ bẹ́ẹ̀ bá ti sàn mọ́ ẹlẹ́dàá rẹ̀ yóò gbà bọ̀dì lẹ́sẹ̀kẹsẹ̀ torí omi tá a bá dà sórí báyìí ilẹ̀ ní bọ̀ bẹ́ẹ̀ bá ti lè ṣe yún yóò kú yányán ni yóò kú yányán. egungun ọwọ́ rẹ̀. egungun ọwọ́ rẹ̀. sókè ilẹ̀ ló ń bọ̀ ẹni ọlọ́run lè mú kò tí ì dá ẹni ọlọ́run lè mú kò tí ì dá alágbára tẹ̀lẹ̀ jẹ́jẹ́ ènìyàn ṣọ́ra ilẹ̀ oyọ̀. olúwa mi o. bá mi o. ṣé ó tó wà nílẹ̀ bá mi ìṣe ni mo lọ sọ́dọ̀ olólùfẹ́ mi Akin tí mo lọ gbádùn ara mi. mo ò pé ọmọ gbádùn ara rẹ àmọ́ ó yẹ kó o dágbére fún mi n ò fẹ́ ròyìn bẹ́ẹ̀ o. ẹ wò bá mi mo mọ̀ wọ́n máa sọ fún yín ni torí wípé tí n bá sọ fún yín ẹ ní káwọn ọmọ ogun yín tẹ̀lé mi sì fẹ́ kẹ́nikẹ́ni dínà eré ìfẹ́ wa. àmọ́ síbẹ̀ náà jẹ́ mọ́ ọmọ bí ọba wà gbogbo ìgbà ó ṣe pàtàkì o. mo ti gbọ́. olúwa mi ẹ má bínú ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni olúwa mi. ọlọ́run ò ní jẹ́ rádàwó kádàwó. àmì àṣẹ. àṣẹ. ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o.
ẹ kárí. ọ̀gá mi mo ti rí ọ̀gá mi ọ̀gá mi dáadáa mo bá yín ṣe rí iṣẹ́ tẹ́ ẹ rán mi èmi ti jẹ́ bẹ́ẹ̀ ni mo sì rí àrídájú wípé àwọn tí ń lépa ẹ̀mí yín àwọn oníṣẹ́ ikú ni bẹ́ẹ̀ ni ọ̀gá mi èyí tó jẹ́ kàyéfì ibẹ̀ Àdìgún Akekaka fúnra rẹ̀ òun ló rán wọn. Akekaka àgbẹ̀ jẹun yóò tán ó fọ́ àkèrègbè ó sì gbàgbé pé ọjọ́ ìgbẹ́ sì ń bọ̀ wọ́ ǹdọ́ ni iye ọdẹ ẹ̀jẹ̀ ní iye oògùn kárógun ká má sá òun ní iye ọkùnrin sọ fáwọn jagunjagun tó kù pé kí wọ́n máa gbáradì. gbogbo ìka pátápátá ló kọjú sójúde àwọn àtàgbàgbọ́ tèmi ti fẹ́ ṣe tiẹ̀ lọ́tọ̀ báyìí ẹtù lọ́lọ́dẹ fẹ́ pa lọ́jọ́ kan lẹ́tù bá mẹ́rẹ́ ló sá hílò ló ń sáfẹ̀mí ẹ̀ ó sá títí ó sá déwájú ilé ẹkùn ó ní ẹkùn gbà mí má jẹ́ kí ọlọ́dẹ pa mí ẹkùn ṣàánú mi má jẹ́ kí ọlọ́dẹ pa mí nítorí pé bàtà àbápamọ̀ gúdù òun láàpàdà bàbá ẹ̀ là lọ́rọ̀ ìbẹ́pẹ́ ò ṣe jẹ lódindi gbogbo ọ̀rọ̀ yóò yé wa kò yé wa kò yé ọ àmọ́ dàbí lójú kọjá àwọn kan Akekaka fẹ́ pa mí Akekaka fẹ́ rán mi lọ sọ́run àrèmabọ̀ t'Akekaka bá pa mí ta lẹ́yìn yóò mú yín yóò sùn yín rúgúdú aṣù yín rúgúdú aṣọ yín sì gbẹ mo fẹ́ kẹ́ ṣe làákàyè fẹ̀kàn tẹ́lẹ̀ jàǹbá ò lè ṣòkúta àfi ẹni tàbá ń tijú fún un. bẹ́ẹ̀ni olúwarí lákọláwà lákọláwà àbí kẹ́ ẹ ní mo sọ. èmi ò tẹ̀lé dúró kó pa mí. pàákẹ́ ẹ jẹ́ àwa wọ̀rọ̀ ká fi ṣàlàyé. lákọláwà. ẹni tí ò lẹ́ni lẹ́yìn borojú ààrẹ ẹbí wọn ò dáa ṣé ẹ mọ̀ pé òfin ìlú wa yìí pọ̀ bá a bá so ogun ni bá a tọ̀ ọ̀ràn bá a ń ṣègbẹ̀sẹ̀ wọ́n lè ní pé kí wọ́n yẹgi fún wa ó tójú sú wa ẹ̀yin náà wò mí ọmọ baálé àná mi ń tẹ̀rù tí ń wọṣọ tó jọjú bí n bá ilé wọṣọ tó jọjú lílù mọ́lẹ̀ báyìí bí òfin ni nílùú bàbá mi tí wọ́n forí mi sọlẹ̀ sí ìyẹn ọdún yìí ọmọ rẹ mo rí mo bá sì pé kí n sẹ́nu po kí n ọwọ́ mi sùsùsù òun ló ṣe mí báyìí sẹ́ẹ̀rí ìyún ò tún tán síbẹ̀ ẹsẹ̀ ní rà á lọ́hùn ẹsẹ̀ ní kẹ́ ẹ lọ́hùn n ò tẹ̀rù tí ń lọ gbà wòsàn fún bí n bá lọ ó lè pé kí wọ́n yìnbọn fẹsẹ̀ kejì ṣé ń wà jẹ́ kí wọ́n sọ mí dẹni tí ò lẹ́sẹ̀ rárá ni mo ṣe fẹsẹ̀ ẹlẹ́kọ̀ọ́ mọ́ ara ǹso. ṣẹ́rí elédùn á fún yín lálàáfíà. àṣẹ. ṣẹ́rí gbogbo ẹ̀yin tí Akekaka ń fi ọwọ́ lágbá lójú gbogbo yín ni mo ti ń bá sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. a nílò ìfọwọ́sowọ́pọ̀ yín nítorí pé oníjó tó bá jó mọ́ wọn òun ló máa ń jó pẹ́ èyí tí ò bá ti jó mọ́ wọn á jó tẹ́lẹ̀ àsìkò wa ti tó t'Akekaka máa tẹ̀ a fẹ́ kẹ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa àwa fẹ́ kẹ́ ẹ tì wá lẹ́yìn kẹ́ ẹ ràn wá lọ́wọ́ nú ẹ̀mí bó tilẹ̀ jẹ́ pé a mọ̀ wípé ẹ lè má lè ràn wá lọ́wọ́ kẹ́ ẹ tì wá lẹ́yìn pẹ̀lú ara. ẹ ṣeun ẹ̀yin náà mọ bí n ṣe wà ṣùgbọ́n gbogbo ara mi ọwọ́ mi ìwọ lọ́dọ̀ yín títa ní n ò bá ṣe t'Akekaka tí ń ké kaka mọ́ wa tá a wà nú ẹrú àbí tẹ̀yin tẹ̀ ń gbìyànjú láti gbà wá lẹ́nu oko ẹrú tó bá ilé jẹ́ ti tòmìnira ni òmìnira elédùà òmìnira la fẹ́ àfẹ́ nira. wọ́n ní gbogbo ọdún sákò láàrin ìlú wọ́n ní gbogbo ọdún ti padà wá wọ́n ní gbogbo ọdún ti darapọ̀ bá kín kí láwa ṣe báyìí. ẹ wò a ní bẹ̀rù a dúró digbí ni ohun tó bá gbà láàfọ̀. bẹ́ẹ̀ni o ẹni bá yọjú ní àyìn a ó pa wọn nípakúpa ni.
wọ́n wọ́n ní ìpẹ́yẹ kankan ni. ìwọ ẹ̀yin ẹ̀dùn hàn bẹ́ẹ̀ bá rẹ̀ nìkẹ́ni ẹ̀jẹ̀ á ná. Jẹ̀bà lọ́la tọwọ́ bá ta kékàká bíbá ni ẹ̀pá kárọ̀ ń jẹ̀bà lọ́la tọwọ́ bá kẹ̀kẹ́ kàká bíbá ni ẹ̀pá kárọ̀ ń jẹ̀bà lọ́la tọwọ́ bá kẹ̀kẹ́ kàká bíbá ni ẹ̀pá kárọ̀ ń jẹ̀bà lọ́la. ó tọ́ olórí ẹ̀dọ́ ẹ ṣeun èmi ló kẹ́sì o. ẹ kú fọwọ́sowọ́pọ̀ yín. bẹ́ẹ̀ni ẹ já lọ. kékàká bíbá ni ẹ̀pá kárọ̀ ń jẹ̀bà lọ́la. bíbá ni ẹ̀pá kárọ̀ ń jẹ̀bà lọ́la tọwọ́ bá ta kékàká bíbá ni ẹ̀pá kárọ̀ ń jẹ̀bà lọ́la tọwọ́ bá ta kékàká bíbá ni ẹ̀pá kárọ̀ ń jẹ̀bà lọ́la tọwọ́ bá ta kékàká bíbá ni ẹ̀pá kárọ̀ ń jẹ̀bà lọ́la tọwọ́ bá ta kékàká bíbá ni ẹ̀pá kárọ̀ ń jẹ̀bà lọ́la tọwọ́ bá ta kékàká bíbá ni ẹ̀pá kárọ̀ ń jẹ̀bà lọ́la tọwọ́ bá ta kékàká bíbá ni ẹ̀pá kárọ̀ ń jẹ̀bà lọ́la tọwọ́ bá ta kékàká bíbá ni ẹ̀pá kárọ̀ ń jẹ̀bà lọ́la tọwọ́ bá ta kékàká bíbá ni ẹ̀pá kárọ̀ ń jẹ̀bà lọ́la tọwọ́ bá ta kékàká bíbá ni ẹ̀pá kárọ̀ ń jẹ̀bà lọ́la tọwọ́ bá ta kékàká bíbá ni ẹ̀pá. iná orí kì í jólé oòrùn kì í jólé àwọn abọ̀rìṣà àwọn yẹn kì í rántí bọ oṣù. Akin tó o bá ti ẹ̀rù tèmi ó yẹ kó o tọmọ mi tẹ ẹjọ́ jáde. nítorí tèmi tó rò ló ṣe wá gbẹ̀san ikú bàbá mi. bẹ́ẹ̀ni. Akekaka. tá n bá bẹ́ẹ̀. akíkún mi tí wọ́n bẹ́ lórí bí 20 ọdún sẹ́yìn mo ti mọ̀ wípé bàbá mi ni. tá ń sọ̀tọ̀ fún ọ. ìwọ ti gbàgbé ni ó ti gbàgbé wípé ẹni tó bá wùwà ìdálá lọ ó yẹ kó rántí wípé àbọ̀ ń padà bọ̀ wá bọ̀. ṣé wàá rí Akin tó ń wo wájú rẹ̀ ẹ̀gbọ́n mi ni. Akin gbé ọ lé síbi gé mi jẹ. àìgbọ́kú ọmọ láǹgìdì ẹnìkan ìgbọ́kú òrìṣà ẹnìkan kì í gbọ́kú ẹ̀dàn. ilẹ̀. ẹni aláwọ̀ kò tí ì dá ẹni aláwọ̀ lè mú kò tí ì dá alágbára tẹ̀lé jẹ́jẹ́ ènìyàn ṣọ́ra ilẹ̀ òyò ẹni aláwọ̀ lè mú kò tí ì dá alágbára tó nítọ̀ ló ń bá wò olórí òun kò láwò olóhùn aṣọ òkè dílẹ̀ onítọ̀ ló ń bá wò alágbára tó nítọ̀ ló ń bá wò pẹ́lálá òun tó lọ sókè pẹ́lálá òun tó lọ sókè bàbá ta ló lè mú bí bàtà bá rọ́kò lákòólá ó ṣètò tí ó yà ni ó lálá tó lọ sókè ilẹ̀ ló ń bọ̀ bí bàtà bá rọ́kò lákòólá ó ṣètò tí ó yà ni ó lálá tó lọ sókè ó ilẹ̀ ló ń bọ̀ ẹni Ọlọ́run lè mú kò tí ì dá ọ ẹni Ọlọ́run lè mú kò tí ì dá ọ alágbára tẹ̀lé jẹ́jẹ́ ènìyàn ṣọ́ra ilẹ̀ òyò ẹni Ọlọ́run lè mú kò tí ì dá ọ ọlọ́gbọ́n ayé kan kò mọyì ẹ̀pẹ̀ létí òkun ọmọ aráyé kan kò mọyì ìràwọ̀ tó wà lójú ọ̀run alágbára ayé kan kò mọ bí òru ti wá kò sẹ́ni tó mọ̀ pa ọ̀nà afẹ́fẹ́ bí bàtà bá rọ́kọ̀ lọ́kọ̀ọ́lá ó ṣe tó tí ó yà ni ó lálá tó lọ sókè
ilẹ̀ ló ń bọ̀ ọ́. Bí bàtà bá yọ kọ̀lọ́kọ̀lọ́ ṣetán tí ó yà gbé ọ́. Lálá tó lọ sókè ọ́, ilẹ̀ ló ń bọ̀ ọ́. Ẹni Ọlọ́run ò lè mú kò tí ì dá ọ́. Ẹni Ọlọ́run ò lè mú kò tí ì dá ọ́. Alágbára tẹ̀lẹ̀ jẹ́jẹ́, ènìyàn ṣọ́ra